bébè mọ̀ pé ní ń táwó èjì ní tàwọn ọgọ. ẹ̀kẹta ni tolùfidàn. mo ti ní kọ́ mọ̀ gbẹ́gẹ̀ sí. bí wọ́n bá gbẹ́gẹ̀ sí wọ́n là. ṣàgbọ́mọ ìwọ ọmọ rẹ ti ránṣẹ́ pọ̀rọ̀ ọ̀rọ̀ sì ti tòde ń ti ń búramúramù. ọ̀ ní soríire. ajá ìjẹwé ajá ìjọbọ. ẹ ń sọ káàkiri pé ẹ ṣe ségè fún mi èmi náà sì ní kí n wá ṣe bánsá fún yín. ẹ ṣe tánu láti bo ẹdúró bá ń. kí ló ṣe. ó dúró ó dúró. ẹnì tó ifi àdí bọ èṣù. wọ́n jẹ́rìí rẹ̀ ìkà. ìkà ni mí o. ó wà. ọjọ́ tẹ́ fẹ́ sọdún eégún yín ọjọ́ lọ jáde láyé máa ti pa bàbá rẹ lẹ́kún èmi ó sì mọ rẹ́rìn. bàbá yẹn jẹ́ máa pa ẹ́. èmi. máa fún ẹ máa mú ẹ̀jẹ̀ gbẹ. mo fẹ́ pa ọ́ ni o mo fẹ́ pa ọ́ lójú bàbá rẹ ni. kí ló dé. mo fẹ́ kẹ́ ẹ tì lẹ́yìn mo fẹ́ àjọ ṣé ni àṣeyẹ mo sì fẹ́ kájọ ṣe. ẹni àràbàbà àpagbé. orí rẹ burú ni. bá mi ara ń kan mi lọ́wọ́ yẹ ẹ mọ́ gbégẹ̀ sí mi kẹ́ ẹ má bàa lápá o ẹ má fi mi ràn bẹ́yìn ọba tẹ̀ fi mi ràn sẹ́yìn tẹ̀ mọ́ tí ń gbénu mi lẹ́ẹ̀mọ́ tọ́ bọ̀ lọ́pọ̀lọ́ ni bá mi bẹ́ẹ̀ mọ̀ pé kòkòrò rìn lára mi ẹ má jọ já mi já o. nǹkan kan ti mínú rẹ tí ń bú ọ jìgìjìgì